talk to your mom. Yeah, my mom was born in it, and he has been shown a very strong passion. She loved from farm to production. From farm to produce. So and she don't accept before we can even supply it. We can even supply anybody. Mama have to confirm whether thing is okay. Wow. So I haven't go through process through hygiene problem and all these things. So Mama say have to put in effort to check it. If it's not, if it does not reach our satisfaction, she won't allow us to supply it. So she has been like that for ages. So we are born in it. We are most our blood. We are born in it. You're born in the business. Yes. And you are taking it hook, lag and sinker. Ilé-iṣẹ́ la tẹ pé fún wọn, ilé-iṣẹ́ la gbé sílé wọn lọ́la ní ilé-iṣẹ́ wọn. Èdè tó wá bá lẹ́rù jù ẹ̀jẹ̀ sọ náà. Wọ́n tó wá gbé wa, mọ́tò tó wá gbé wa bọ̀, ọ̀kadà kan wá gbé wa níbi tá a ti ṣìnà. Ó wá gbé wa dé iwájú ọ̀dọ̀ yín kí mọ́tò yín tó wá gbé wa níwájú àdúgbò yín. A dẹ̀ ní ká sọ̀rọ̀ fọ́kadà o pé ká tó sọ pé èlò ni ọ̀kadà díẹ̀ ti ń lọ. Àwa ní kó padà kó wá da. Ibi tó gbé wa bọ́ jìnà o. Àwa ní òbèrè wo ni ó ní tẹ́ bá fún mi kan tẹ́ bá bùn mi kí ló sọ lẹ́ẹ̀kan yẹn náà. Ó ní tẹ́ bá bùn mi náà ní ìgbà owó. Tẹ́ bá fún mi náà ni tẹ́ bá fún mi náà ni. Ẹni tó ń lead wa ní kan fún 3,000 ló ń dúpẹ́ àrírù wà bẹ́ẹ̀ rí níbikíbi. Dáadáa màmá ni bí wọ́n máa rọ́mọ lọ́mọ kódà gan wọ́n rẹ́ni tẹ́bí ń pa màmá lè bu èlùbọ́ fún pé wọ́n fẹ́ gbọ́ pé bí pààyàn. Ó ti yé mi. Wọ́n sì fẹ́ gbọ́ yí pé èèyàn ń ronú ẹ̀sán ìtọ́jọ́ mọ́rọ̀ elébídé yìí bọ́ bá ku àmàlà tí màmá ó jẹ wọ́n gbé fún oúnjẹ òun. Òórùn yẹn èso èlùbọ́ láti máa ń gbọ́ ní my 12 láyé ìgbà yẹn. Ọjọ́ ti lọ tipẹ́tipẹ́ láyé bàbá Alhaji Lamade Sina gọ́fúnà of OYO State màmá ni wọ́n supply èlùbọ́ lamap. Lamap. I think it was a poverty alleviation thing nígbà yẹn. Bẹ́ẹ̀ ni torí àwọn mẹ̀kúnnù. Yeah. So ìgbà tó ń ṣe program yẹn gbà yẹn àwọn bàbá tó fẹ́ àwa tí wọ́n pè ipe kan yẹ èlùbọ́ wa wò ìgbà wọn débi èlùbọ́ ti wá bàbá tó wá láti ọ̀nà òkè ògùn òórùn lásán lọ́gbọ́ ó ní tó wọ́n bá ṣe ìjàmbá lókù yìí pé èlùbọ́ eléyìí o èlùbọ́ súnpọ́nbélé ni eléyìí pé kò tó ń bá ṣe tó bá ti ṣe ń tẹ́sì tó bá ti jágbàlagbà tó bá ti gbóòórùn èlùbọ́ gidi pọ́nbélé yóò mọ̀ pé èlùbọ́ lélẹ́yìí. Èmi gan gbóòórùn láti bí park by park. Park by park ni. Kan ilé báyìí. Eléyìí ni kílò márùn lélẹ̀. Kílò márùn lélẹ̀. Tẹ́ bá gbóòórùn rẹ̀ gan láì tí ìdásó mi gan. Ohun mi mú gàrí náà. Ẹ̀sọ́ kí mú gàrí báyìí. Ẹ̀sọ́ kí wọ́n rẹ̀ pa. Ọjù ẹ̀pà. Gàrí yọ̀ wá ṣúgà. Kò ní ṣúgà kankan. Omi ẹ̀gbọ́n lásán ti yóyàn. Ẹ̀gbọ́n blọọkì gàrí bẹ́ẹ̀ pẹ̀lú omi tútù. Àti blọọkì nínú ìsàlẹ̀. Àwọn ice cream tó rárá. Ẹ̀pà ìwà lé gbogbo lórí ẹ̀. Oúnjọba ni. Oúnjọba ni. Gàrí lélẹ̀. Màmá náà wọ́n jẹ́ ẹ̀dá kan tẹ́ pé kì í ṣe pé wọ́n bí màmá náà pẹ̀lú silver spoon. Wow. She wasn't born with a silver spoon. Ṣé understand? Àwọn náà ọmọ àtàpátá ní màmá. So ìyẹn ló wá máa ń wú wọn lórí láti ṣàánú mẹ̀kúnnù. Bó jẹ́ ṣe wọ́n nígboro tó wọ́ káàkiri báyìí. Mọ̀mọ́ ọmọ ọwọ́ náà tí àwọn ọ̀nà táwọn lè gbé gbà tó jẹ yóò fi wà lẹ́dínwó tí ó sì jẹ oúnjẹ gidi. Ó ti yé mi báyìí. So irú ẹ̀dá tí màmá jẹ́ nù. Kọ̀ wá sí oúnjẹ tí ó jáde kúrò nínú iléeṣẹ́ yìí tí màmá gangan wà tọ́ba tó parí ẹ̀ tán báyìí. Màmá ó tún tágbélùbọ́ ni wọ́n ó rò tágbéláfún ni wọ́n ó rò. Màmá ọgbọ́n tẹ̀sẹ̀ fúnra wọn ò ní sẹ́mà. Quality control. Tẹ́sì ẹnu tàwa ti ṣe wọ́n àti tẹ́sì táyé ìjọ. Àwọn tó wá tún yẹ̀ wò pé sílẹ̀ ìmú tẹ́sì àwọn ti ayé ìjọ bẹ́ẹ̀ni tí ọba ti tẹ́wọ́ mọ́ lọ́rùn ọmọ òní gbà kí kọ́ gbé ọjà yẹn lọ. Gbọ́jà yẹn jáde. Ní àwọn ok 2020 làwọn eléyìí. Wow. Ṣé wá rí pé a fi orúkọ wa sí lára. Ó yé mi. Torí pé òkè òkú kéré lọ àwọn tó ń bọ̀ wá kó títí ìrọ̀lẹ́ wọ́n ń bọ̀ wá kó. So ọba wa kó dọ̀hùn kí wọ́n kọ kàfáyà flower sí or Káyọ̀dé food àwa ti ṣe ń tọ́ ẹ kí fún pàdé ẹ̀ka. Kódà gan we have a very big land now so tó jẹ́ partner site wa ta fẹ́ lò ó kò jìnnà sí ibi tí Ibrahim Chata tó ṣe tó jẹ́ Ibrahim Chata village film village kò jìnnà síbẹ̀ about bí 5 minutes drive ni sí Ibrahim Chata village. So ibẹ̀ ni a pé àti order fún àwọn equipment. Mọ̀ yí pé tí ẹ̀yẹ bá jẹ oúnjẹ gidi téèyàn sì rà ní ẹ̀dínwó ní ti mẹ̀kúnnù ara gan
èèyàn ní ara tí ajẹ́ náà inú ara náà dùn yóò ṣàdúà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe oúnjẹ burúkú fún ayé nù. So ẹ wá imagine kẹ́yìn jẹ oúnjẹ kọ́tẹ́ lọ́rùn kára tí yóò ṣàdúà ṣe pé ẹnu kẹ́ tó sẹ́nu yín lọ́sàdúà ara tí yín tí wọ́n ń pè lẹ́yìn tó wà nínú ẹ̀yìn lọ́ṣe nínú rẹ̀ dùn lọ́sàdúà yẹn. Ayọ̀ ní ara adẹ́yọ̀ nínú ìmísí. Àtẹ̀ntí ń fáwọn èèyàn ní májèlé jẹ ṣe pé bẹ́yẹn gan ọ̀dá pé májèlé ni ara tó jẹ́ ara ẹ ti mọ̀ yí pé májèlé ni inú ara náà ní dùn sóńtò náà ó ṣe jẹ́nu. Food production and consumption is of great necessity to the Nigerian economy, like any other economy across the world. This is because of the huge amount of foreign exchange being spent on food and livestock importation annually. With a data of 18.6 million Nigerians facing acute hunger and 43.7 million Nigerian citizens showing above crisis level hunger coping strategies in the first quarter of year 2024, there is a need for a robust food security policy across board. The important issues affecting modern-day agricultural food production strategy with significant impact on consumption, environment, and human healthcare systems such as soil biodiversity, desertification, water pollution, climate change, food safety, energy, and biotechnology are of essential value when looking out for a good food processing entity for patronage. In this case, both primary food production and food processing strategies are critically dependent upon food choices and consumption pattern from Lagos to London, Anambra to Alabama, Asaba to Atlanta, Okeogun to Canada, Ofa to Oklahoma, or Kano to Qatar, Daura to Dubai, and other cities across Nigeria to the world. Therefore, sustainable organic food production strategy is a critical component to meeting the high demand and preference of a population that cares for the good health and quality lifestyle. The need for quality organic food production indicates the healthy usefulness of food consumption to every member of the family in any society. Food is the basic necessity of any living being, and it is essentially necessary to create and enforce a favorable political atmosphere where everyone is assured physical, economical, and social access to adequate food with dignity, as that is the soul of an active and healthy lifestyle for the citizens. Recent global data has it that over 930 million people suffered from chronic hunger, with over 580 million people in the Asian Pacific region, 240 million people in Sub Sahara Africa, 55 million people in Latin America, 40 million people in North and Northeast Africa, and about 20 million people in the West. About 890 million people are estimated to be undernourished in terms of dietary energy supply in the last 10 years, a number that represents approximately 13% of the global population, with vast majority living in developing countries where the prevalence of undernourishment is now estimated at 15.8% of the overall population. The way forward is food security. How do we create a global community overflowing with quality foodstuff for the consumption of healthy citizens? That is the answer ASM Food Enterprise is presently offering in one of the 4 agricultural zones in OYO State, Western Nigeria. With ASM Food Enterprise Limited and ASM Farms, quality organic food is guaranteed. ASM Foods, with over 4 decades in food production business, understands the major factors dotting the unbridled production strategy of organic foodstuff, which include familiarity with consumers' taste, palatability, conformity, prestige, security,
good pricing and quality control on all farm produce. The common food in Oyo is Amala and Gbegiri. So, when you travel down to Oyo State, southwestern Nigeria, black Amala and Gbegiri is the staple food in Ibadan. And some other parts of Oyo will do Lafun, which is also known as Elubo Lafun, a white version of black Amala. Fried wara, which is like a cheese curd, is predominant to places like Ilorin, some 298 kilometers to Oyo. In Ondo, which is about 155.9 kilometers to Oyo, they do lots of pounded yam. Oyo State is made up of 33 local government areas, which were officially divided into 4 agricultural zones of Oyo State Development Program. The zones are Ibadan Ibarapa, Oyo, Shaki-Iseyin, and Ogbomoso. According to a report by the Food and Agricultural Organization, Nigeria has 70.8 million hectares of agricultural land area with maize, cassava, guinea corn, yam, beans, millet and rice being the major crop. However, Oyo Town, which is one of the 4 agricultural zones of Oyo State, has a vast arable land of up to 28.545 kilometers with several smallholder farmers. ASM Food Enterprise is one of the leading vendors blessed with the requisite production skills from farm gatherings to portioning and bagging for onward circulation for consumption. ASM Food Enterprise is a leader in the produce of all forms of elubo, yam flour, gari, lafun cassava flour, ogede lafun banana flour, and many more. The yam tubers are purchased in large quantities from smallholder farmers, peeled, cleaned, sliced, dried, and blended into flour called elubo. Elubo is used to prepare amala. Amala is from Western Africa and eaten mostly by Yoruba people in Western Nigeria, especially Oyo, which is the political capital of the Yoruba civilization. At the mentioning of Alaja Molowolo Oluogunwebi, the one who has the antidote for hunger in Oyo Town, you will be led to either her factory or farm near Ibrahim Shatta's film village by Abba Balogun, Oyo Town. Answer Africa TV paid a special visit to Oyo Town on Thursday, September 5th of year 2024 on a fact-finding mission to ASM Food Enterprise, where we visited their storage facilities and spoke to the 84-year-old Alaja Molowolo and her team. ASM Food Enterprise is bigger than elubo, gari, and other local staple foods. It's not about organic food production for a healthy citizenry alone, but about pocket-friendly food production policy that is poised to feed the nation. Find out more in this report by Answer Africa. Enjoy. Food production industry in Nigeria is growing despite the challenges of food consumption across the globe. And we're talking about local food production that could feed 240 million people in Africa's largest nation, that is Nigeria. And because we believe that at this very peculiar time when there is inflation in the economy and food is quite expensive, we have decided to come into one of the biggest farms and one of the biggest food channels in Oyo State, Nigeria, especially in Oroki town. Well, when we talk about food in Oyo, they do a lot.
and you will know that Oyo is very familiar with Amala and Gbegiri. But there is a very wonderful food production company in Oyo here. It's called ASM Food Production. Yes, ASM Food Enterprises, and it's been long. They produce a whole lot of staple food from Amala to Gari to wheat, and name it, even Lafu, real Amala, in very, very large quantity. And for a long time, there has been patronage from home and abroad, and that is why we decided to come into ASM Farm, ASM Food Enterprises, to look at what they are doing for mankind, and to also also educate you on how to go about it. Their food is well packaged. There is hygiene, and there is a whole lot of quality control, from the gari that come in very large quantity to a lubo, to wheat, and some other influential staple in Oyo. And when you look at Oyo State, it's made of 33 local governments with 4 agricultural regions, and we call them agricultural zone. And when we talk about those zones, they are Ibarapa, near Ibadan, Ibarapa. Then we have Oyo, then we have Shaki, Isheyin, and Ogbomosho. These are the 4 agricultural zones in Oyo State. But today, we are somewhere in Uruki, in Oyo, and we are going to tell you the story of ASM Food Enterprises. And you are going to benefit a lot, especially for those abroad that want to buy food in large quantity. You want to buy your gari, very genuine gari, wonderful gari that is highly, highly superb. And you'll be thinking that, are you in Ijebu? Then when you look at their ilubo, very soft and wonderful, with quality hygiene, quality control at the very best level. Then you look at their lafu too, you look at every other staple food. And I'm sitting with the MDCEO, but behind every successful venture, there's always a family history. The history of ASM Food Enterprises is big, is huge. You are going to see the woman behind it. She's a very beautiful woman, but you will never believe her age. Sir, what's your name, sir? Sir? Yeah, my name is Alhaji Akim Eleni. Oh, wow. Alhaji Akim Eleni. Yes, We've please. been in the car. He took us from the entrance of the town down to this place to give us a fantastic location and to usher us into the business, into the factory, so that you will see where you can pick your food, or you can pick your consumables in terms of food. I've told you that Oyo is 33 local government, 4 agricultural region, and I called it Ibadan Ibarakpa. There's agricultural zone there right from the days of Obafemi Awolowo, and we also have the Oyo. Then we have Shaki, Isheyin, and we have Ogbomosho. But today we are visiting Oyo, and ASM Food Enterprises is one of the biggest, one of the largest. They have the best quality food. When we get into the factory, you hear more. Please, can you say something to our viewers across the world, Sir Alhaji? Yeah, we thank God. We've been in the business for over 50 years. So I'm happy to say I was born in the business. Wow. So if you really want to ask me how long have you been in the business, so I think you should calculate my age. So, but you don't even look your age, sir. A lot of people, when we came into town, a lot of people were just talking about and they're talking about the fact yes, and everybody is very synonymous with that is it. Your enterprise, your company, your food. What's the quality? What's the USP? What makes you tick? Well, we are going to the factory now to speak and to talk to your mom. Yeah, my mom was born in it, and he has been shown a very strong passion. She loved from farm to production. From farm to produce. So, and she don't accept, before we can even supply it, we can even supply anybody. Mama have to confirm whether thing is okay. Wow. So I haven't go through process through hygiene problem and all these things. So Mama say have to put in effort to check it. If it's not, if it does not reach our satisfaction, she won't allow us to supply it. So she has been like that for ages. So we are born in it. We are most our blood. We are born in it. You're born in the business. Yes. And you are taking it hook, line, and sinker. Let me go to our language. Sorry, Salaji. ASM
farm enterprise náà la wá lẹ́ni ní ìlú Ọ̀yọ́. A mọ̀ pé Ọ̀yọ́ ó jẹ́ ìlú tó tóbi, pàápàá jùlọ tẹ́ bá tẹ̀ wo Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́, wọ́n tóbi púpọ̀. Tẹ́ bá ń wo àwọn ìgbèríko oko iṣẹ́ àgbẹ̀ nílùú Ọ̀yọ́, a ní ohun tá à ń pè ní agricultural region 4 ìgbèríko àwọn àgbẹ̀ tí iṣẹ́ dẹ̀ ń dáhùn, tí oúnjẹ gidi ń jáde ń bẹ̀. Ṣé àmàlà láfú lẹ fẹ́ sọ ni, àbí èlùbọ́ iṣu, dàbí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, dàbí gàrí, pàápàá dàbí ìrẹsì? Àwọn ọmọ Ọ̀yọ́ wọn kì í fi iṣẹ́ ṣakọ. Ẹ gbọ́ orin kan, ó ní gọ́ngọ́ sọ kútúkú ahu, ó ní ẹni ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kankan. Ìyẹn ló wá mú wá sí Ọ̀yọ́ lẹ́ni. Nínú àwọn agricultural zone 4 ta ní Ìbàdàn àti Ìbàràpá, a tún wá ní Ọ̀yọ́, a ní Ṣakí àti Ṣẹ̀yìn àti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n lẹ́ni a wá sí Ọ̀yọ́. Kí ló gbé wá sí Ọ̀yọ́? Nítorí pé a gbọ́ nípa iléeṣẹ́ kan tí wọ́n ń ṣe oúnjẹ táwọn èèyàn ń wá láti orígun 4 ayé, láti òkè òkun, tó ń rà á, tí oúnjẹ wọn dẹ̀ ládùn, tó ní nǹkan tá à ń pè ní quality control. Oúnjẹ wọn ní rà kẹ́ má gbádùn. Àwọn organic food ló dẹ̀ pọ̀ jù nú ẹ̀. Wọ́n ń ṣe oní artificial, kì í ṣe oní chemical. Gbogbo nǹkan tó ń jáde láti inú ASM Enterprises organic ni. Ṣùgbọ́n jùlọ family business ni o, iṣẹ́ ibi ni, àjogúnbá ni o. Ó wá ní màmá àwọn dáàdi wa tó jókòó sẹ́gbẹ̀ẹ́ wa tó jẹ́ pé Ọlọ́run fi ṣe gọ̀ǹgọ̀ tó ń bẹ lẹ́yìn sísọ ní iléeṣẹ́ ASM. Àwọn gọ̀ǹgọ̀ ní àtùpà ńlá tó tọ́nà sí inú iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ oúnjẹ pípọ́n, oúnjẹ ṣíṣe, oúnjẹ jíjẹ. Ẹ̀yin tẹ́ wá fẹ́ wá ra oúnjẹ tí ẹ máa ń wò ń gbà mí pé oúnjẹ wọn lè kó, oúnjẹ wọn ní Abẹ́òkúta, oúnjẹ wọn ní àwọn ìgbèríko tẹ́ ẹ wà. Bóyá ẹ̀yin mi ń gbé ní Dubai, ẹ̀ ń gbé ní Canada, ẹ̀ ń gbé ní America, ẹ̀ ń gbé ní London, ẹ mọ nǹkan tí oúnjẹ ń sọ ní African eateries and African dishes láwọn ẹlòmíì bíi fortune ni. Gbogbo yín náà lè jòrè ọ̀fẹ́, nítorí pé kì í ṣe pé wọ́n pọ́n oúnjẹ nìkan, wọ́n tún tì í lọ sókè òkun fún yín. Tó yẹ pé tẹ́ bá rà á ní owó tí ó pọ̀, tẹ́ rí rà ń bì nínú oko wọn níbí báyìí, ó ní bí ẹ ṣe lè tún jòrè ọ̀fẹ́, bó ṣe tún máa dé ibi tí ẹ ti máa ṣe ìmúlò rẹ̀. Ìyẹn ni a wá ṣe lẹ́ni. Èmi àti MDCO náà lájọ wà yín bá. Ẹ jọ̀ọ́ ẹ tún dárúkọ yín fún àwọn ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáyé sá. Orúkọ tèmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Alhaji Hakeem Eleni, ọmọ ìyá Morowolo, tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ká ṣe oúnjẹ tí àwọn èèyàn ń jẹ tó sì ń ṣara lóore, pàtàkì lọ èlùbọ́ ìkókóró tí ò lábùlà. Gbogbo nǹkan tó ń jáde látọ̀dọ̀ màmá kò sábùlà ń bẹ, àti láfún ní o, àti gbogbo nǹkan tó jẹ́ nǹkan jíjẹ pátá. Nígbà tá a ti ṣe láì mọ́tótó, màmá ò ní gbà kéèyàn ká gbé ọjà kan jáde láìṣe yí pé wọ́n yẹ̀ wò dáadáa fínífíní, táwọn gangan rí pé àwọn jẹ́ fúnra ara wọn. Tí wọ́n bá jẹ́ fúnra wọn kọ́ tẹ́ wọn lọ́rùn, wọn nígbà kó jáde. Wọ́n sì ti wà ń bẹ̀, ó ti lé ní àádọ́ta ọdún. 50 years. Torí wọ́n bí àwa tí wọ́n sọ, wọ́n bí àwa náà sí inú sẹ́nà ni. So àwa náà ti lọ sókèrè káàkiri, àti lọ sóríṣiríṣi ìlú, àti rí oúnjẹ tí wọ́n ń jẹ. Ṣùgbọ́n wọ́n ní tẹnitẹni tèkísà ti àtàn. A lè fi oúnjẹ abínibí wa, a lè fi gbogbo oúnjẹ lágbàáyé. Especially tábá ní ká máa sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ bíi àmàlà, láfún, àmì ní àwọn wíìtì. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ làwọn èèyàn ń jẹ nígboro ń sọ pé kẹ́míkà ni wọ́n ń jẹ. Ẹ̀rù bà mí. Tí wọ́n jẹ organic. Oúnjẹ láti inú ilẹ̀. Oúnjẹ láti inú ilẹ̀. So a dúpẹ́ púpọ̀ fún ìgbésí ayé màmá wa. Torí ẹ̀ náà làwọn náà wá ní gbogbo àwọn ìrírí táwọn náà ti rí lókè òkun àti káàkiri, káwọn náà wá jókòó tì wọ́n pẹ̀lú tá à ń ṣe ní tá a mọ̀, tó sì jẹ́ nǹkan tó dáa, tí ó sì ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà àti káàkiri gbogbo ẹ̀rọ àgbáláyé. Kí n tẹ̀ tó bọ́lẹ̀ ká tó lọ nu fátìrì, torí a fẹ́ rí màmá fúnra wọn náà bá ṣe ń bọ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ ibi kí ló dé tó jẹ́ pé gbogbo ìlú Ọ̀yọ́ bá ṣe ń bọ̀ tá à ń béèrè ọ̀dọ̀ yín ló ń júwe, egbòdì ń júwe ibi báyìí ní ìbàyìí, kí mọ́tò tó wá gbé wa níbi tá a wà. Kí ló dé, kí ni unique selling point oko màmá? Ìtòsẹ̀ ni pé ẹ mọ̀ yí pé kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ mọ́. Ẹni tí ó bá sì tó gbagbásù lọ́yẹ́, ìní ọmọ sọ pé kíní. So ní tó ti di nǹkan tí ó ti fẹ́ di ìrandíran tá a ti ń gbé kó tó ti ń lọ lókèrè. So a sì rí àkọsílẹ̀ aburú rí
látìgbà tí àti ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alhamdulillah adúpẹ́ Ọlọ́run kẹsẹ pé ọgbọ́n wa ọgbọ́n àánú la rí gbà látọ̀dọ̀ Ọlọ́run. So lórí ọ̀rọ̀ oúnjẹ yìí àti kódà gan ó fẹ́ lójú gómìnà tí ó jẹ ní ìlú Ọ̀yọ́ yìí ní Ọ̀yọ́ State yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí tí kò bá a ṣe. So látàyè èlùbọ́ lamadesina táwọn ẹ bá gbọ́ nípa èlùbọ́ lamap kò sẹ́ni tó wà behind èlùbọ́ lamap tó ju mọ̀mọ́ wa náà lọ. So adúpẹ́ ṣé wọn pé a máa ń lọ bí kan tí a máa ń jẹ àmàlà bàbá ṣòkó sílẹ̀ wọn gbé lọ bẹ àmàlà sky àti gbọ́ pa yín náà bẹ́ẹ̀ gbọ́ pa àmàlà yín náà àwọn òbí kí ni tí wọ́n fún àmàlà ṣe ara Ọ̀yọ́ ni. ẹ mọ̀ yí pé ìtẹ̀yẹ̀ bá ń jẹ tí o sì ṣe poison tó sì ń sara lóge tí gbogbo ara ń jọ̀lọ̀ ta ni wàá rí nǹkan tí ọ̀jẹ̀ karọ̀ jọ̀lọ̀ tí wàá ní èyí tí ń hara lé mọ̀ lòun ó dì mọ́ tẹ́yẹ̀ sì ti ń jẹ lọ́pọ̀lọpọ̀ àwọn bàbá wa jẹ́ abáláyé ni àwa náà tún jẹ́ àṣìrá burú pẹ̀lú ẹ̀ àrí àwọn wa tó ń jọ̀lọ̀ la tó ń ṣe jọ́mjọ́m ni. ó ti ṣe jọ́mjọ́m ẹlòmíràn tó bá ti jàmàlà tó bá dé sky wọn tó mọ́tò wọn ṣe gbogbo ẹ̀ làwọn ní òkè káàtì ẹ̀tọ́ pípé because arípa àmàlà ló pọ̀ jù àmàlà joint nìbàdàn ó lé ní 20. tẹ́ bá lè fẹ́ jàmàlà tẹ́lẹ̀ tẹ́ bá tọ́ ìlúbọ màmá wò ìgbà tẹ́ fi jẹ oṣù 3-4 ẹ̀ ní mọ̀ kódà ẹni tí ò jàmàlà rí gan òyìnbó tí ò jàmàlà rí gan tó bá taste ẹ̀ báyìí tọkàn tọwò lásán wọn ní tọwò là máa dúdú ọbẹ̀. ṣe jẹ́ àwọn òyìnbó tí ń jàmàlà báyìí nílùú òyìnbó àwọn fídíò bọ́ ẹ̀yìn orí ni ó wà lórí ayélujára àwọn òyìnbó tí ń jẹ àwọn Americans àwọn Britain wọ́n ti ń jẹ àmàlà wọ́n ti ń kọ́ bọ́ ṣe ń jẹ ìkọ́mọ́tẹ̀rí tó fẹ́ẹ́ fọ́ọ̀kì jẹ wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ fi ọwọ́ ó fi jẹ pẹ̀lú gbẹ̀gìrì àti ewédú. So ìyẹn la ṣe wá pé àmàlà tó jẹ́ original because lẹ́kọ̀ọ́ ń sìn Ọlọ́run dáríjì wá bí ìlú ṣe rí ń sìn àti bí nǹkan ṣe wọ́n la ṣe ní kàtẹ́ wá báyọ̀ bá tẹ̀ mọ́ tó lè rà ní ọ̀nà tí kò ní fa àpòyá bóyá á tún ràn wọ́n lọ́wọ́ àwọn èèyàn wa ní òkè òkun náà wọ́n ń sọ̀rọ̀ GMO food ìyẹn ló ń bà wá lẹ́rù jù ń sìn GMO bí kì í ṣe oúnjẹ tó yẹ káwọn èèyàn jẹ oúnjẹ kẹ́míkà. aláàánú mẹ̀kúnnù wa ni màmá kódà gan gbogbo àwọn tó wà ní ayé kọ́lọ́nfọ̀rùnkẹ́ gómìnà Lamadesina àmín kọ́lọ́nfọ̀rùnkẹ́ wọn torí ìgbà tí a ṣe ìfọ̀rọ̀wérọ̀pọ̀ pẹ̀lú àwọn kọmíṣánná wọn lọ́dún náà ẹnìkan wà tó jẹ́ ọ̀kan lára kọmíṣánná tó ń wá láti Òkè Ògùn bẹ́ẹ̀ ni ìlú àgbẹ̀ ńlá nìyẹn wá láti Òkè Ògùn ló wá ń sọ fún màmá yìí pé pẹ̀lú iye tẹ́ gbé èlùbọ́ ìkalẹ̀ ẹ má torí pé ẹ fẹ́ ran ìjọba lọ́wọ́ lọ́kẹ́ àfẹ́tara màmá ní àánú kò rí bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbà ni màmá máa ń fún àwọn àgbẹ̀ lówó tí wọ́n á fi gbin iṣu. that is subsidy màmá fún wọn ní subsidy. màmá fún wọn ní owó tí wọ́n fi gbin iṣu nígbà wọn bá gbin iṣu so màmá fún wọn lówó ni wọ́n á produce ẹ̀ ọ yàtọ̀ sí ẹni tí ọkàn wàá lọ sọ́jà àkọ́kọ́ náà kò ní ra ntọ́tẹ lọ́rùn màmá máa rú iṣu tí wọ́n gbìn fún wọn tó máa mú èlùbọ́ gidi jáde torí èlùbọ́ náà pín sí oríṣiríṣi èlùbọ́ òkókóró èlùbọ́ káyàmá àkànyà àkùbẹ oríṣiríṣi ló wà èlùbọ́ késo gbogbo ẹ̀ ló wà ṣùgbọ́n èlùbọ́ tó jẹ́ èlùbọ́ gidi èlùbọ́ ọṣù gidi pọ́nbélé ó ní màmá ń dì pẹ̀lú láti ilẹ̀ original tí undiluted ẹni tó bá dẹ̀ lóun fẹ́ láfún náà yóò jẹ́ pure láfún yóò jẹ́ gbàgùdá gidi tí ò ní. ṣé wọn àwọn ìgbà ló ń jẹ láfún ẹ má yẹ ká bínú bí wọn torí bàbá obìnrin láfún làwọn máa ń jẹ bọ̀ ṣé ń ṣe bẹ́ẹ̀ ti gba ipò láfún. gba ipò láfún gbẹ́ pé dáadáa náà ni tá à ń ṣe ṣebí ká fi ṣe nǹkan tí ó sàá lóore náà ni. bẹ́ẹ̀ni sà. gbága inú wọn yọ sí wa ni nígbà tá a fún wọn ní májèlé jẹ. kọ́sà wọn lọ fẹ́ gboyè láfún báyìí. nígbà tá a fún wọn májèlé jẹ so bí màmá ṣe wà láti bá wọ́n ṣe bí wa bá ṣe bá wọn pẹ̀lú ẹ̀ náà nù so àtìgbà yẹn náà màmá ò sì wọ́n tó ń ṣe kí ni wọ́n tó ń dàgbàsókè sí ni torí náà ló jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń béèrè màmá nílùú Ọ̀yọ́ kò sí kódà kan bẹ́ẹ̀ bọ́lẹ̀ ní owó ibi tó yẹ kó yẹ bọ́lẹ̀ ní kó yẹ pé ọ̀dọ̀ wọn lọ sọ́dọ̀ ìyàmúrówólò ológun ebi ni o wọ́n kọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní sẹ́lẹ̀ wọn lẹ́ ń lọ ní àbílẹ̀ṣẹ́ wọn. iléeṣẹ́ làtẹ̀ pé fún wọn iléeṣẹ́ lágbè ibi sílẹ̀ wọn lọ lá ní iléeṣẹ́ wọn èyí tó tẹ̀ wá bà á lẹ́rù jù ẹ̀jẹ̀ sọ mọ́tò tó wá gbé wa bọ̀ ọ̀kadà kan wá gbé wa níbi tá a ti ṣìnà ó wá gbé wa dé iwájú ọ̀dọ̀ yín kí mọ́tò yín tó wá gbé wa níwájú àdúgbò yín a dẹ̀ ní ká sọ̀rọ̀ fọ́kadà o pé ká tó sọ pé èlò ni ọ̀kadà dẹ̀ ti ń lọ àwa ní kó padà kó wá da ibi tó gbé wa bọ́ jìnà o àwa ní o bèrè owó ni ó ní tẹ́ bá fún mi kan tẹ́ bá bùn mi kí ló sọ lẹ́ẹ̀kan yẹn náà ó ní tẹ́ bá bùn mi náà ní ìgbà owó tẹ́ bá fún mi náà ní tẹ́ bá fún mi náà ní. ẹni tó ń lead àwọn ní kan fún 3,000 ló ń dúpẹ́ àrírù wà bẹ́ẹ̀ rí níbikíbi. dáadáa màmá ni bí màmá rọmọ lọ́mọ
kódà gan wọn rẹni tẹ́bi ń pa màmá lè bu èlùbọ́ fún pé wọ́n fẹ́ gbọ́ pé bí pààyàn wọ́n sì fẹ́ gbọ́ yí pé èèyàn ń ronú ẹ̀sán ìtọ́jọ́ mọ́rọ̀ elébídé yìí bọ́ bá ku àmàlà tí màmá jẹ wọ́n gbé fún ohun tóun pé sẹ́ẹ̀sà jẹ́ èlùbọ́ sẹ́ẹ̀sì gbá tó wọ́n wá mọ yí pé gbogbo ẹni wá ti rí lọ mọ wọn mọ́rẹ́yìn náà pẹ́ẹ́dẹ́kọ́ ni kò béèrè ibi tẹ́gbé wa o bí màmá ṣe rí nù gbígbèsè ayọ̀ ṣeré láti ilẹ̀ nù. Ṣínà Peter ó ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn ìwà rere ní ẹ̀ṣọ́ màmá tó ló yà á lẹ́nu bọ́lọ́kadà yẹn lọ kò béèrè owó àwa la pè é padà bí gba akọ fún 2000 gbà tó sọ pé bẹ́ẹ̀ fún mi kọ bẹ́ẹ̀ fún mi tẹ́ bú mi nídùúgbẹ́ ìtòrí ó ti gbé wa déwájú ọ̀dọ̀ yín bẹ́ẹ̀. nígbò tí gbọ́dọ̀ mọ̀mọ́ lẹ wá yóò ti mọ̀ pé bọ́lọ̀ ṣeré náà sọ adúpẹ́ pọ̀ lọ́dọ̀ lọ́hùn. níbi tá a bá dé yìí a ó jáde ọ̀rọ̀ sì kù lẹ́nu aláàjì nítorí pé ọ̀rọ̀ oúnjẹ la fẹ́ sọ wọ́n ní bí ibi kì í wọ kọ̀rọ̀ mi wọ àbí báwo lè máa gbé wọnú kọ̀rọ̀ mi wọ so ọ̀rọ̀ oúnjẹ. tí oúnjẹ bá ti kú nínú ìṣẹ́ iṣẹ́ ti kéde iṣẹ́ ti bùṣe. ó ti bùṣe ní àbùṣe ni tíjọba ti kúrò nù so ọ̀rọ̀ oúnjẹ la fẹ́ sọ àti pé kó má bàa ní lára nítorí pé gbogbo yín náà lè ṣì máa rí kọ́ńtàtì wọn lórí fọ́nrán lè ṣì máa rí gbogbo ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká wọnú fátírì ká lọ fi ojú bá nǹkan tó ń ṣẹlẹ̀ then lágbára Ọlọ́run mo mọ̀ pé àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú màmá wọn fún màmá láyè náà láti jẹ́ ká mọ ìdí abájọ ìdí tí ASM Enterprises tó jẹ́ number 1 ní the 4 agricultural zone of OYO State, Nigeria, West Africa. ẹ jáde káwọn ní factory. aláṣẹ tó ṣe ìyẹn tó bẹ́ẹ̀ tó tóbi táyọ̀ gbégbá dáadáa tó jẹ́ pé tọ́lá àti ìgbàgbọ́pọ̀ àti tẹ́ àwọn èèyàn lọ́rùn tó. ẹ tí lè tẹ́ wọn lọ́rùn oúnjẹ láti afẹ́ tẹ gbogbo ayé afẹ́ gbìyànjú níwọ̀nba agbára wa èèyàn lè táyé lọ́rùn ṣùgbọ́n afẹ́ ipá náà gbìyànjú. nínú oúnjẹ ló ṣe jẹ́nu. káṣá ti ṣe titi wa because tẹ́ bá wo food security ó ní the biggest campaign ní gbogbo ayé ń sìn even ní America o ní Japan o ní Germany o ní Europe ní West food security náà sọ even ní Nigeria ń sìn ní ìlú wa everybody pariwo ebi ń pa wá ẹ̀rí bọ́n ṣe ń pariwo ń sìn. It's too much. This suffering is too much for this country. Please, if government work, if they cannot protest, we Yaloja, we go open our nyash, we go open our breast, we go protest. Too much suffering is too much for this country. For before you eat, you go suffer. The suffering is too much. Please, man, find solution for this things. It's too much. Gary 2,000 naira. Since when my father bought me, I did not buy 1,000 naira pence of Gary. They're selling it 2,000 naira now. It's too much. The savannah is too much. Even rice, the Rika one rice of 1,200 naira. For what reason? It's too much, to buy meat. Even the pama said don't rise up. Two fish for Chicago or Chicago, 1,200 naira, 3 of pieces of it. It's too much. Ẹjọ́ ẹ ṣàánú wa, bàbá wa ẹ ṣàánú wa, bọ̀dá wa ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀ ẹjọ́ ẹ ṣàánú wa ó ti pọ̀ jù, ebi ń pa wá, ẹ̀dẹ̀ sọ pé ìyà ọ̀jẹ̀ Nàìjíríà yà ń jẹ wá, kò sówó, àrọ́wọ́ ṣiṣẹ́, àrọ́wọ́ tajà, àrọ́wọ́ jẹun, àti sanwó iléèwé dọ̀rọ̀, ẹ ṣàánú wa. But tí oúnjẹ bá ti délẹ̀ tó ń jẹ́ ti surplus tí kò dẹ̀ wọ́n tí kò fà wọ́n lápò ya iná ọ̀nà dùn then food security náà ló máa ń rẹ́pà tí ò ní sí social insecurity. Ibi ńlá níbí wow àwọn wo làwọn eléyìí àwọn. eléyìí ni èlùbọ́ ìkókóró. èlùbọ́ ìkókóró ni. èlùbọ́ ìkókóró wọ́n lọ tí kò ní àbùlà rárá àti rárá. tí ò ní àbùlà. eléyìí jẹ́ lára àwọn èyí tí a supply kù. So ẹ máa rí àwọn ọ̀dà kìíní bíi tẹ́tọ́ trailer so 15-30 tons
ẹnìkan wọ́n ní ìgbà tá à ń bọ̀ wọ́n sọ fún wọn ní wọ́n ti kó ẹnìkan lè kó láti lóyìnbó. wọ́n sì kó láti lóyìnbó ní ìjẹta wọn kó tó bọ̀ ìjẹta ló yẹ ká wá bọ̀ àdí àbọ̀ kẹ́ni so àwọn ọjà tó tún kù ní eléyìí náà ṣe ń gbà dáwà fi rí títí ìrọ̀lẹ́ ń sìn àwọn tó lé lé àwọn náà tún bọ̀ wá kó. àwọn náà kó pamọ́ sí ìbàdí àwọn kó pamọ́ sí ìbàdí ọ̀pọ̀lọpọ̀ gan wá ní ká bá wọn ṣe wọ́n ṣẹ̀ wá gbórúkọ tí wọ́n sí títa wá ní pé kásà ti ṣe ń tọ́ da fún wọn tí ọba sì dá wọn tó lè padà wá. ó ti yé mi so wọ́n ṣe wá mọ́ àwọn alára tó tà lọ àwọn ṣẹ̀ wá brand ẹ̀ so àwọn tó wá dẹ̀ fẹ́ ká tó bá wọn brand ẹ̀ náà àtúmọ̀ sí yẹn náà. ṣe added service ni ẹ tó bá fẹ́ kàn brand ẹ̀ because a máa ń rí àwọn èlùbọ́ yẹn nínú Shoprite, Jendol, then àwọn A supermarket lẹ́kọ̀ọ́. Mama ló supply gbogbo all the branches of A supermarket. That's gbogbo West. Pẹ̀lú ògbọ́lọ́n. Alhamdulillah. Àwọn èlùbọ́ ò lè pa àwọn ilé wa sí. Èlùbọ́ ọṣù tí ò lábùlà. Kódà gan láì tí ro àmúlá rẹ̀ ẹ mọ gbóòórùn. mo ń gbóòórùn ẹ̀. so torí òórùn yẹn èso èlùbọ́ láti máa ń gbọ́ ní my 12 láyé ìgbà yẹn. ọjọ́ ti lọ tipẹ́tipẹ́ láyé bàbá Alhaji Lamade Sina gọ́fúnà of OYO State màmá ni wọ́n supply èlùbọ́ lamap. lamap. I think it was a poverty alleviation thing nígbà yẹn. bẹ́ẹ̀ ni torí àwọn mẹ̀kúnnù. So ìgbà tó ń ṣe program yẹn gbà yẹn àwọn bàbá tó fẹ́ àwa tí wọ́n pè ipe kan yẹ èlùbọ́ wa wò ṣùgbọ́n wọ́n débi èlùbọ́ ti wá bàbá tó wá láti ọ̀nà òkè ògùn òórùn lásán lọ́gbọ́ ó ní tó wọ́n bá ṣe ìjàmbá ló kù yí pé èlùbọ́ eléyìí o èlùbọ́ súpọ́nbélé ni eléyìí pé kò tó ń bá ṣe tó bá ti ṣe ń tẹ́sí tó bá ti jágbàlagbà tó bá ti gbóòórùn èlùbọ́ gidi pọ́nbélé yóò mọ̀ pé èlùbọ́ lélẹ́yìn. èmi gan gbóòórùn láti bí pack by pack ni kan ilé báyìí eléyìí ni kílò márùn lélẹ̀ kílò márùn lélẹ̀ ó dìpẹ́ bó kálukú bá ṣe fẹ́ ṣùgbọ́n àwọn tá a máa ń kó fún lókè òkun Amẹ́ríkà ni London ni Canada ni àwọn wọ́n máa fẹ́ tí wọ́n ní 20 kg ogún kílò because of DHL orí kan lè bá rí tètè rí calculate fún cargo transportation so kò wá sí bẹ́yàn ṣe fẹ́ sí tí a ní ṣe fún wọn. eléyìí àwọn eléyìí àwọn ní 2020 ní àwọn. ok 2020 làwọn eléyìí. wow ṣe wá rí pé a fi orúkọ wa sí lára. ó yé mi. torí pé òkè òkú kéré lọ àwọn tó ń bọ̀ wá kó títí ìrọ̀lẹ́ wọ́n ń bọ̀ wá kó so ọ̀ bá wá kó dọ̀hùn kí wọ́n kọ kàfáyà flower sí ọ̀ Káyọ̀dé food àwa ti ṣe ń tọ́ ẹ kí so gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń gbórúkọ wọn náà ní òkè òkun káàkiri náà ní síbáyìí àwa ní ìpìlẹ̀ wọn ó yé mi ṣùgbọ́n nígbà jẹ́ pé wọ́n ti fà ní tó fà wá sì ṣẹ̀ tó wá tó yẹ kí àwa ṣe fún wọn so wọn bá gbé àjọ ń gbéra wa ní àrùgẹ náà ni ẹ ń sọ kí nìkan lẹ́ẹ̀kan nu mọ́tò gbàdàbọ̀ pé màmá máa ń make sure pé wọ́n máa ń ṣe subsidy fáwọn oníṣu tó ń gbin original iṣu. bẹ́ẹ̀ ni ṣé torí ẹ̀ ni èlùbọ́ yín ṣe jẹ́ original because tàbá dé ọjà ń gbà mí a máa ń rí àdùpáídà èlùbọ́ tó ti mix pẹ̀lú nǹkan míì torí kó má lè aggravate ẹ̀ fún sale purpose. So but ti yín yìí this is direct from bá ṣe wọnúlé ló ti rùn wá láti so ṣé kán bá lè get quality quality product for consumers màmá ṣe ń subsidize. àkọ́kọ́ náà màmá náà wọ́n jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kì í ṣe pé wọ́n bí màmá náà pẹ̀lú silver spoon. Wow. She wasn't born with a silver spoon. Ṣé understand? Àwọn náà ọmọ àtàpátá lé màmá. So ìyẹn ló wá máa ń wú wọn lórí láti ṣàánú mẹ̀kúnnù. Bó jẹ́ ṣe wọ́n nígboro tó wọ́n káàkiri báyìí. Mọ̀mọ́ ọmọ ọwọ́ náà tí àwọn ọ̀nà táwọn lè gbé gbà tó jẹ yóò fi wà lẹ́dínwó tí ó sì jẹ oúnjẹ gidi. Ó ti yé mi báyìí. So irú ẹ̀dá tí màmá jẹ́ nù. Kọ̀ wá sí oúnjẹ tí ó jáde kúrò nílé iṣẹ́ yìí tí màmá gan wà tó bá tó parí ẹ̀ tán báyìí. Màmá ó tún tágbélùbọ́ ni wọ́n ó rò tágbéláfún ni wọ́n ó rò. Màmá ọgọ́ ó tẹ̀sẹ̀ fúnra wọn ní sẹ́mà. Quality control. Tẹ́sítì ẹnu tàwa ti ṣe wọ́n àti tẹ́sítì táyé ìjọ. Àwọn tó wá tó yẹ̀ wò pé ṣẹlẹ̀ ìmú tẹ́sítì àwọn ti ayé ìjọ bẹ́ẹ̀ni tí ọba ti tẹ́wọ́ mọ́ lọ́rùn màmá ò nígbà kí kọ́ gbé ọjà yẹn lọ. kọ́ gbọ́jà yẹn jáde. Gbogbo ọjà tó bá ń jáde ní sẹ́. So that means ìgbà kan mú iṣẹ́ national bureau a ní manager kan tàbí ní quality control manager so màmá ọgọ́ ní tún ní quality control manager. Gbogbo quality direct ni. Ìgbà yẹn a máa ń po malt a máa ń po tusk wilford gold àti matonic wọ́n máa ṣe tí wọ́n bá ti test ẹ̀ láti lab ẹ̀ kò ní wá sínú parcel. bó ṣe jẹ́nu bó ṣe jẹ́nu tí wọ́n bá ti ìbọn yìí ò tí kò tán lọ́rùn
táyé pé kò wú tó ni ẹ má jẹun bọ́ sínú rẹ̀ tọ́lá àwọn àṣírí iṣẹ́ inú ọtún láwọn àìlúbọ́ kan tí wọ́n máa ń rà lélùbọ́ ṣùgbọ́n mẹ́rẹ́ náà ni o tó bá fi kó èyí tí ò wú yóò wú àwọn ọ̀pọ̀lọpọ̀ já sí wọ́n ní kérí mọ̀mọ́ lè lọ fi tẹ́lẹ̀ ara odidi kérí torí kélùbọ́ yẹn lè bá dìde so gbogbo eléyìí ni màmá wọ́n sì bí wá sínú ẹ̀ ní gbogbo eléyìí náà ni wọ́n fi inú mi dùn nígbà tí mo gbọ́ wọn bí yín sínú ẹ̀ pé ẹ ti travel all over the world bẹ́ẹ̀ ṣe wà ẹ̀dẹ̀ tí wàá wálé ẹ wá humble ara yín lágbára Ọlọ́run ẹ dàgbà ju màmá lọ wọ́n sọ wọ́n ní gàrí wà bẹ́ẹ̀ ẹ jẹ́ ká dédé gàrí ká tó wọnú bíbá wọ́n ní èèyàn kan ló gàrí ẹ̀ mọ́ ń gbọ́ lẹ́ẹ̀kan ẹnìkan sọ lẹ́ẹ̀kan ní gàrí lélẹ̀ báyìí sá so mo rí okay yes mo fẹ́ mọ ìtọ́ o wow olè ń wò nínú fọ́nrán yìí gbogbo ẹ̀tọ́ wá rí gàrí yìí ní sẹ́wọ́n yìí àwọn kan sọ pé gàrí ìjẹ̀bú ẹ má bínú ẹ̀yin ará Ìjẹ̀bú o kíjẹ̀bú náà lọ jókòó Ọ̀yọ́ náà ń ṣe torí gàrí mọ̀mọ́ àwọn nǹkan tó ń jiyàn ní London láìpẹ́ pé irú gàrí wo lélẹ̀ ẹ̀sùsù ọ̀pọ̀yọ náà ni gàrí ti wá ọ̀dà náà gàrí Ìjẹ̀bú Ọ̀yọ́ ló tẹ́ pé Ìjẹ̀bú yarí pé gàrí kọ́dà tó rẹ̀ ọ̀dọ̀ àwọn ló gbélé gbé wá. ẹ̀yìn tí mo bí lẹ́kàn bí ṣe àníṣe àwọn ará ìgbà tó rí láwọn. lè ṣe wọn torí kò lè bá àdáná ní abákàkì so gàrí tó kẹnu ẹ sì rí pé gàrí náà wẹ́ tẹ bá gbóòórùn rẹ̀ gan láì tí ì dá sómi gan. Ọlọ́run kí mú gàrí báyìí báyìí. Ẹ̀sán ní kẹ́wàá rẹ̀ pa. Pọ́njù ẹ̀pà. Gàrí yóò wọ ṣúgà. Kò ní ìdí ṣúgà kankan. Omi ẹ̀gbọ́n lásán ti yóyàn. Ẹ̀gbọ́n blọọkì gàrí bẹ́ẹ̀ pẹ̀lú omi tútù. Àti blọọkì nínú ìsàlẹ̀. Àwọn ice cream bẹ́ẹ̀ rárá. Lápá ìwà lé gbogbo lórí ẹ̀. Oúnjọba ni. Ìbẹ́rẹ̀ bó ṣe jẹ́ nù. Oúnjọba ni. Gàrí lélẹ̀. Bí mọ̀ bó ṣe rí nù. Kò tó ń jáde ní sẹ́wọ̀n mọ́ pátá. Gbogbo ẹ̀yin èrò, mo ń jẹ́ báyìí, mo ń gbádùn ẹ̀. I have passion and I have taste for gari, quality gari. This is very quality gari. Last time mo jẹru gari báyìí mo jẹ nínú fáàmù tí mo dókun ní Ìwò wọ́n gbé wá sí Èkó la jẹru gari pé gari ètò supply sí London láìpẹ́ tí ẹnìkan tèsí wò ó wá rà lọ́wọ́ alára tó tà àti wa ẹni tó gbà lọ tiwa tó náà tó tà nílùú London ó wá sọ yí pé ó ti lé ní 20 ọdún ó ló ti lé lógún ọdún tó ti jẹru gàrí báyìí. ó ní bológbé rí gàrí yẹn lè wá pé látọ̀nà ọ̀mọ̀ òun ní jọ sí kóòdì tí tọ́wọ́ bẹ́ẹ̀ látọ̀nà ọ̀mọ̀ òun ní pé ó ti lé lógún ọdún tó ti jẹrú gàrí báyìí kẹ́yìn ipò òun fi Ọlọ́run bẹ irú gàrí tí wọ́n gbé fàní yàtọ̀ sáwọn gbàrọ̀ gbòdò pọ́nbélé àwọn gàrí tí ọ̀dà ẹ̀rí bẹ́ẹ̀ sọ pé kẹ́ bù sẹ́yìn náà tó ń bù sílẹ̀ tó ń jẹ sí bó ṣe rí nù. so táyé pé nǹkan tí ọ̀dà ni so mọ̀mọ́ wa nítorí pé ọ̀dà báyìí kan tó wá jẹ́ ẹ̀wọ̀n gógó mọ̀mọ́ tó wọ́n náà tí ó gbà àrọ̀ mẹ̀kún lọ́rùn torí àtàpátá ń dé làwọn náà bó ṣe jẹ́nu. olóòtú ẹ̀rọ olóòtú bá wọ́n pẹ́lú bọ́ náà ni wọ́n bá fi ròmù láwọn kódà kẹ́kẹ́ lẹ́jẹ̀ àbùlàsù kẹgbà tẹ́bí jẹ àbùlàsù mẹ́ta wọ́n mọ̀ bí pé àbùlàsù mẹ́ta jẹ́ lẹ́ẹ̀ṣẹ̀ jẹ ọ̀kan ní bẹ́ẹ̀ ni ẹ̀sì ti jẹ mẹ́ta ẹ̀yìn àwọn ẹ̀sẹ̀ wọn gàrí ọya ẹwà sọ ṣé gàrí Ìjẹ̀bú Ọ̀yọ́ wọ́n dà láàmú títì bá ní Ìjẹ̀bú Ọ̀yọ́ náà ni. mo ṣe jẹ́nu mọ̀mọ́ gbogbo tó ń jáde nílé iṣẹ́ ASM Enterprises pátá mọ̀mọ́ ò rí pé oúnjẹ tó dáa tó dùn jẹ tó jẹ́ tìgbà àjọ ni mama bring wa back to the ancient days. ọmọ inú ìjọ gàrí rà ẹ̀ wọ́n ní ìtọ́ni ládùn ọbẹ̀ kò sí gàrí tẹ́ máa jẹ lẹ́kọ̀ọ́ eléyìí ń sọ̀rọ̀ eré o tí ẹni fèyí gbé ní òkúta sí òkúta nù ilé gàrí dàbí gàrí ayé àtijọ́ tá ń rí jẹ nígbà tí ìgbà sì dùn. Imagine káwá bomi tẹ́lẹ̀ káwá fi mu gàrí lọ́sàn yìí báwo ni ẹlẹ́dàá ò ṣe ní ṣàdúrà fún mi tó ti jáde wá. ìyẹn mo ṣe bú sẹ́nu tó dí mi lẹ́nu tẹ́lẹ̀ mi ò tún lè sọ̀rọ̀ bọ̀ mo ń gbádùn ẹ̀ báyìí sí afẹ́fẹ́ fún mi tẹ́ èyí lásán gan ti tó yàn tó nǹkan tí mo ṣe ń káwá sí di gàrí nìyẹn wọ́n ní èèyàn kan ló búkẹ̀. bẹ́ẹ̀ ni ó di tírélà kan náà kó èyí tó kù ni ìlú bá ilé náà wọ́n máa kó ikú títí rọ̀lẹ́
Allah Akbar. So àwọn ẹ bá rí pé fóònù mi ń dún lẹ́ẹ̀kan àwọn tó fẹ́ wá kó náà ń bi mí pé ṣé mo wà ní factory so that àwọn tètè wá kó titi wọn náà so àìfi sẹ́fà lẹ́yà àjára a ṣe máa bù lọ nínú ẹ̀. kò sí wàhálà lóòtú ọmọ àmọ́ náà ni ó gbọ́ wa. no a ṣe máa a lọ bìjà lọ sí wọn lẹ́kọ̀ọ́. kò sí wàhálà lóòtú ẹ̀ra. ẹ wo ẹyin I have to do this. I have to sample the garri because we are talking about inflation and we are also talking about food security. We decided to come to OYO, one of the 4 agricultural zones today in OYO. And ASM Enterprises is an iconic company. The brands are very fantastic. They do elubo from farm to production in the factory. We are going to go near the engines now. You're going to see how it is done. Like when you go to my 12 market or Ilepo, you see all these elubo boys, how they run around, grind it. But here it is grounded under strict hygienic condition, and everything is packed in kilograms. People from Canada, from Dubai, especially from London, most of the African cuisine experts, some of them have their vendors who come in here in OYO to pick their product, to pick the brand, this ASM brand. And you can see that I put a handful of garri in my mouth and there's no spoon. Very sweet and very conk. Ijebu, garri Ijebu. You know this, the taste of garri Ijebu is very powerful. You put it in water, with very cold water with ice block and little granules. You will love the feel. Alhaji, let's go there, sir. Okay. ilé lára àwọn branches lélẹ̀. Okay, sir. A tún láwọn ẹ̀ka tó pọ̀ gan. Fọ́npá di ẹ̀ka. Kódà gan, we have a very big land now tó jẹ́ partner site wa ta fẹ́ lò. Ó kò jìnnà sí ibi tí Ibrahim Chata tó ṣe tó jẹ́ Ibrahim Chata village film village kò jìnnà síbẹ̀ about bí 5 minutes drive ní sí Ibrahim Chata village. So ibẹ̀ ni a pé àti order fún àwọn equipment. Àwọn ẹ̀rọ láti abroad. So torí a wò yí pé a gbìyànjú ni àti ìtẹ́ àwọn ẹ̀rọ. Màmá sì jẹ́ ẹni tó yẹ pé wọ́n máa ń fẹ́ tẹ́ ọ̀pọ̀lọpọ̀ àìsẹ́lá mẹ̀kúnnù ni màmá ni ilé jẹun màmá lógún. Ìṣe pé kó jẹ wọ́n káwọn èèyàn má lè jẹun màmá lọ́jọ́ lógún jù. Kó jẹ ẹ máa wọ́n kó dẹ̀ tún ṣara lórí. Tọ́rọ́mọ ìpìlẹ̀ làwọn náà wọ́n wò ìpìlẹ̀ tàwọn náà àtàpádà ń dé ní àwọn kọ̀wá nígbà káwọn fi ara ní mẹ̀kúnnù. So ọ̀rẹ́ mẹ̀kúnnù ni wọ́n máa ń pè màmá lọ́yọ̀ọ́. Wọ́n tún máa ń pè ní olóògùn ebi. Àwọn ni alájà mú lówó lò olóògùn ebi. Kábíyèsí Ọlọ́run. Iṣẹ́ àánú ni ẹ rí pé lórí channel Sub Africa the only thing tá à ń ṣe náà ni iṣẹ́ àánú. Àwọn èèyàn bí èèyàn Ọlọ́run bí èèyàn náà la máa ń bá pàdé, la máa ń bá sọ̀rọ̀. Màmá yìí kì í ṣe ẹni tó fi ayé nìyàn lára. Tí ẹ bá máa rí wọn ẹ̀rù á bà yín. In fact Ọlọ́run dáríjì mi ẹ̀yin mi ẹ fẹ́ lè sọ pé ẹ fẹ́ tòsí màmá yẹn but wọ́n dẹ̀ ti wà ní over 80 o tẹ́ wọ́n máa rí wọn ní torí 84 now 84 Jesus Christ. Why tó ṣe rí bẹ́ẹ̀? Màmá ó ṣe nǹkan tó tẹ́ Ọlọ́run lọ́rùn. Màmá ń ṣe nǹkan tí inú Ọlọ́run ń dùn sí. Màmá dẹ̀ tó ṣe nǹkan tí inú ara ẹ̀ fúnra rẹ̀ dùn sí. Ó ń fi oúnjẹ ó fi ń pa ìṣẹ́ rẹ́, ó ń fi oúnjẹ ó fi ń pa ebi rẹ́ nílùú. A sọ fún Alhaji mata àwọn ọ̀nà bí ọ̀kadà tó gbé wa wá sí ẹnu ọ̀nà iléeṣẹ́ wọn. Ó gbé wa ibi tó ní gbé wa bọ̀ jìnnà àti mísì ọ̀nà. Ìgbà tá a dé ó kàn ṣáná sọ̀kadà. A ní ẹ wá ayẹ̀ bèrè fún òní. Wọ́n ní pé ibi táwọn gbé wá àwọn lè bèrè fún owó pé àbẹ̀tẹ̀ bá bóun òun ní nǹkan láti inú ọkàn wa. Kò ṣẹlẹ̀ rí àìrú ẹ̀ rí nítorí bí màmá ṣe jẹ́ àwa ìṣòwò afọlọ́kadà yẹn ní 3,000 àgọ́ fún 2,000 gbà tó tún sọ nǹkan kan láti wá fún 1,000 sí ẹni tó lè lọ wá kí àwọn èèyàn gbogbo èèyàn ló mọ màmá. bọ́ọ̀rọ̀ wọn ṣe jẹ́nu torí gbogbo ọmọ pátá ìlọmọ màmá wọn à ní béèrè pé ẹ̀yàwó kódà bọ́mọ Yíbò dé bọ́mọ Haúsá dé ọkà àbọ̀ lọ́dọ̀ màmá ni. Ní agbára Ọlọ́run bí Ọlọ́run ti bẹ̀ tẹ̀mẹ́ síbẹ̀ màmá gùn lẹ́mìí nínú àlàáfíà àti ayọ̀ ṣùgbọ́n ẹ̀yin á ju màmá lọ ẹ jẹ́ ká lọ ká fún lọ rí màmá inú wa dùn gan fún nǹkan tá a rí nínú ó wà ní bẹ́ẹ̀ àlè gbèlúbọ̀ yẹn sẹ́nu ni ẹ̀ ń gbé èlùbọ̀ tó ṣe é sí gàrí. òórùn tẹ
ẹgbẹ́ ẹ̀gẹ́ yóò ọ̀nà òórùn yẹn kan ti yóò ohun èlùbọ́ gidi látà òórùn yẹn ti yóò òórùn yẹn direct òórùn iṣu mọ́ òórùn yẹn lásán ni kọmíṣánná yẹn gbọ́ láyé lọ́dún yẹn lọ́dún ó ní ẹ̀ tó wá ní kó tẹ́sì wo mo lè ṣe tẹ́sì ẹ̀kan ó lẹ̀ gbóòrùn ni ó lẹ̀ wá agbára ògùdù tó wà lẹ́ni agbára ògùdù làwọn eléyìí ó léléyìí ẹ̀ ti ẹ̀ gbóòrùn ẹ̀ ti gbóòrùn. mo jẹ gàrí mi ò dẹ̀ fẹ́ yín gbòkúta gàrí yẹn dẹ̀ kàn burúkú mo ṣe jẹ́ nù. iṣẹ́ dáhùn lára gàrí gidi lélẹ̀ gàrí gidi ni ọlọ́run jẹ́ ká rí gàrí gidi mu ìgbà míì gan-an ra gàrí ọlọ́run dá ìdí mi ò ní àwọn kíní yẹn àwọn gàrí tó ń fi sínú kíní yẹn àtúndélé àtúgbòkúta bẹ́ẹ̀. mọ̀ yí pé tí ẹ̀yẹ bá jẹ oúnjẹ gidi téèyàn sì rà ní ẹ̀dínwó ní tìmẹ̀kúnnù ara gan èèyàn ní ara tí ajẹ́ náà inú ara náà odò yọ ṣàdúrà ní tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe oúnjẹ burúkú fún ayé nù. So ẹ wá imagine kẹ́yìn jẹ oúnjẹ kọ́tẹ́ yín lọ́rùn kára tí yọ ṣàdúrà ṣe pé ẹnu kẹ́tù sẹ́nu yín lọ́ṣàdúrà ara tí yín tó ń pè lẹ́yìn tó wà nínú ẹ̀yìn lọ́ṣe nínú rẹ̀ dùn lọ́ṣàdúrà yẹn. ayọ̀ ní ara adẹ́yọ̀ nínú ìmísí. àtẹ̀ntí ń fáwọn èèyàn ní májèlé jẹ ṣe pé bẹ́yẹn gan ọ̀dá pé májèlé ni ara tó jẹ́ ara ẹ ti mọ̀ yí pé májèlé ni inú ara náà ní dùn sóńtọ̀ náà ó ṣe jẹ́nu ọ̀rọ̀ mọ̀mọ́ kù bẹ́ẹ̀. adúgbò ni wọn lọ́rùn gbogbo yín tí ẹ fẹ́ bá ASM Food Enterprise sọ̀rọ̀ ẹ ti máa rí nọ́mbà wọn lórí fọ́nrán ẹ̀ẹ́dẹ́ tó ti rí advert wọn ẹ̀ẹ́dẹ́ sì máa rí more advert tó bá yá nítorí pé ọ̀nà àrà lọ́lọ́run fẹ́ fi mú oúnjẹ wọnú ayé gbogbo àǹsìn àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ẹ̀yin lòmíì tẹ́ fẹ́ jẹ organic food kì í ṣe ṣeré-ṣeré. You need organic food for a good life, for a good health, and for longevity. And at this place, it comes at very, very moderate price. Prices that will not tear your pocket, prices that will not diminish your integrity or make you run mad. We are talking about inflation everywhere now. Everything is skyrocketed. Food is expensive. Lifestyle itself is expensive. Cost of living is expensive. But at ASM Farms, there is a good life. There is a good beginning. If the patronage is right, you will get your right choice. Alhaji, let's move to see Mama. Then we'll talk more, sir. Okay, no problem. Yes, sir.